bàbá mi o ọmọ àjáwédè rògbò rómòrí bàbá tó bí mi lọ́mọ àgbẹ̀kẹ́ ìbà apẹ́tẹ́ ọwọ́ moríba kíbà mi kọ́mọ́ ṣe ìbà apẹ́tẹ́ ẹsẹ̀ ìbà tẹ́lẹsẹ̀ tí òun déédéé gbọ́ngbọ́lọ́tán. Àjàní ẹ̀dùnmọ́júbà Olódùmarè ọba àjíkẹ́ ọba àjíkẹ́ gbogbo ẹ̀yin ọmọ Ìbàdàn ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ ẹ gbóhùn ẹnu mi ẹ̀yin ọmọ arólú owó ẹ̀sà ògbé aró gbòjò bá dídí ọmọ oníkẹ́ ẹ̀yin dẹ́dẹ́ ike mi ọjọ́ tó ya ẹ mọ ẹgbẹ́ mi fọ́ya gbogbo ẹ̀yin mi ọjọ́ tó sa kẹ́ ẹ mọ ẹgbẹ́ mi fọ́sà láwẹ̀ ike mi wá díkẹ́ àmúṣẹ ìyá ọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé lọ báńkì máa ń ní Ìbàdàn nílé Olúyọ̀lé ọmọ àjẹgbín fi karahun fọ́ọ̀rí mu Ìbàdàn àmẹ́sì ọ̀rọ̀ àti ẹ̀gọ́ ogun òkò bàdàn rí olórí ológun ní ìran bàbá tẹ̀yìn ṣe ogun òkò bàdàn rí olórí ọlọ́rọ̀ ní bàbá yín jẹ́ Ìbàdàn ìlú Ọ̀jọ́ Ìbàdàn ìlú Àjàyí Ìbàdàn ìlú Bíkúnlé ìlú Ògúnmọ́lá Olódògbò kẹrì ní ojú ogun ní owó ṣòkòtò kẹ̀ǹbẹ̀rẹ̀ bí ìjà àgbàlá Ògúnmọ́lá jókòó bàbá ẹlòmíì lọ àgbàlá Ògúnmọ́lá ti tó koko ó sáré òòrè arọ́gbó owó ni wọ́n ẹ̀sà ògbìn ara ògbójò bá jíde ọmọ adélé tẹ́dítẹ́dí oní mi òjò ọmọ arọ́lú owó ọlá mi òjò ọmọ àdọ́gbọ̀n yànké òjò dákun mọ́ bàrẹ́ mi ò ní jẹ́ bá jíde wọn ọmọ bọ́lá ń tó lọ nílé fòní fún mi ní ogun òkú bàdàn rí ẹ̀rí arógun mọ́sá ni bàbá yín jẹ́ ọmọ rọ̀rọ̀ Ìbàdàn ọmọ ra ọ̀ra àní tójú.